ọ̀rọ̀ àsọtì ní jẹ́ ọmọ mi gbọ́nà lónìí lórí ẹ̀kọ́ èdè Yorùbá wa. À ń kí yín káàbọ̀ síbi tí a ti ń kọ́ra wa ní ògidì ẹ̀kọ́ èdè Yorùbá àti àwọn onírúurú ohun nínú èdè Yorùbá bíi èdè, àṣà, lítírésọ̀, àkànlò èdè, òwe, òǹkà, ìdárayá àti àwọn ohun mìíràn. Lónìí, a ó máa sọ̀rọ̀ nípa àkànlò èdè. Àkànlò èdè la máa yẹ̀wò lónìí. Kí ni ń jẹ́ àkànlò èdè? Àkànlò èdè ni ohun tí a fi ń gbé ọ̀rọ̀ pamọ́, àwọn ìjìnlẹ̀ ọ̀rọ̀ tàbí kókó ọ̀rọ̀ tí a fi ń gbé ọ̀rọ̀ pamọ́ fún ẹni tí kò bá gbọ́ ìjìnlẹ̀ èdè Yorùbá àbí ẹni tí ó jẹ́ ọ̀gbẹ̀rì sí ohun tí à ń wí tí a ò fẹ́ kó mọ ohun tí à ń sọ. A máa ń lo àkànlò èdè láti fi gbé ìjìnlẹ̀ ọ̀rọ̀ tí à ń sọ pamọ́ fún irúfẹ́ ẹni bẹ́ẹ̀. Àkànlò èdè jẹ́ ìjìnlẹ̀ ọ̀rọ̀ àwọn Yorùbá tí kò ṣeé ṣe kí èèyàn mọ̀ ní òrèfé àfi tí ó bá mọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ náà. Ọ̀nà méjì ni àkànlò èdè pín sí. Ìtumọ̀ méjì ni àkànlò èdè máa ń ní: ìtumọ̀ ògidì àti ìtumọ̀ eréfèé. Ìtumọ̀ ògidì ni gbáǹkọ́gbì, ohun tí à ń sọ gangan, àti ìtumọ̀ eréfèé ìyún ní ohun tí ọ̀rọ̀ náà túmọ̀ sí létí ẹni tí kò gbọ́ èdè Yorùbá. A ó yẹ díẹ̀ wò nínú àwọn àkànlò èdè ilẹ̀ Yorùbá lónìí kó tó di pé a máa bọ́ sí alagbalúgbú omi rẹ̀ bí ó bá di inú ẹ̀kọ́ mìíràn. Bí a bá sọ pé gbéwiri, kí ni Yorùbá ń pè ní gbéwiri? Ẹni tí ó ń fẹ́wọ́ tàbí jalè, òun ni à ń pè ní gbéwiri. Bí a bá sọ pé tiraka, kí ló ń jẹ́ kí èèyàn tiraka, kí èèyàn gbìyànjú? Bí a bá wí pé na pápá bora, bí wọ́n bá sọ fún èèyàn pé ẹnìkan na pápá bora, ìyẹn ò ní pé ó sá lọ. Tí wọ́n bá ní kí èèyàn tẹ àbí èèyàn tẹ ọ̀kánírù mọ́lẹ̀, ó rí wàhálà. Bí èèyàn bá tẹlẹ̀ tútù, èyí ni pé ó bá ìyọnú pàdé. Bẹ́ẹ̀ ni onírúurú àkànlò èdè ni ó wà ní ilẹ̀ Yorùbá. A kàn yẹ àwọn díẹ̀ wọ̀nyí wò kó tó di pé a bọ́ sínú agbami ètò lórí àkànlò èdè ni. Ǹjẹ́ kí là ń sọ? A sọ pé àkànlò èdè òun ni ìjìnlẹ̀ ọ̀rọ̀ tí a fi ń gbé ọ̀rọ̀ pamọ́ fún ẹni tí kò bá gbọ́ ìjìnlẹ̀ èdè Yorùbá tàbí tí ó bá jẹ́ ọ̀gbẹ̀rì sí ohun tí à ń sọ. A ní pé ìtumọ̀ méjì ni àkànlò èdè máa ń ní: ìtumọ̀ eréfèé àti ìtumọ̀ ògidì. Kò ní jù báyìí lọ lónìí lórí ẹ̀kọ́ èdè Yorùbá wa. Ẹ̀yin lè fẹ́ kọ́ èdè Yorùbá síwájú sí i. Ẹ darapọ̀ mọ́ wa lórí àwọn ayélujára wa lórí Instagram àti Yorùbá Clinic, lórí Facebook Yorùbá Clinic, lórí Twitter Yorùbá_Clinic, lórí YouTube Yorùbá Clinic TV. Ẹ̀rọ alágbèéká wa ní www.yorubaclinic.com, níbi tí ẹ ti ní àǹfààní àti darapọ̀ mọ́ wa kí ẹ kọ́ èdè Yorùbá síwájú àti síwájú sí i. Kó tó wá di ìgbà míì tí a máa mú àkọ́tún wá fún yín, èmi atọ́kùn yín àti olùkọ́ yín Ọláìyá Àyìndé Ọlárewájú, mo wí pé ẹ wà ní àlàáfíà.